Oloye ifa se ifa so mi oba ela ifa olokun wa soro tayo eleduwa lo me eku ile ni an ki ara ile eku ona ni an ki ero en ona emi babalawo yin ti tun de bi mo se nde loni o Aje ni ko se mani ohun ti gbogbo eda alaye nfe ti o se koko ju lati lo lati se ohunkohun ti a ba fe se nile aye yala a fe fe yawo tabi a fe fe oko a fe bimo a fe kole a fe gun esin ta npe ni moto laye ode oni tabi a fe lo si lu oyinbo aje ni ohun ti o sonu ti gbogbo agbalaye n wa kiri ko se ma ni ni aje o a o ni wa aje ti gbogbo eti to n gbo mi ni yo ni owo lowo ni won o si rise o ase ni akoko kan ri gbogbo agbalaye wa ninu darudapo to je wipe ko si ohun ti won pe ni owo gbogbo nkan ni ogun rege ija lolokan ojo kan ko si si atona ohun ti o mu owo wa eyi ni orun mi la se pe awon babalawo kan mo ara re awon otura fun ra fun ni babalawo ti won se fa fun orun mi la ni akoko yi won wa so fun orun mi la wi pe laarin gbogbo otale nirinwo irun mole ikan si wa lorun pe o digba ti orisa to wa lorun na ba wa sile aye ta ni orisa to wa lorun yi orisa to wa lorun yi ni won pe ni aje aje yi si je obirin omi ti olodumare ba fi weko aje fi n we ni ounje ti olodumare ba je ku ohun ni aje ma n je gbogbo ohun ti olodumare ba se ku ohun ni aje ma n se nitori olodumare nife aje pupo to be ge ti aje fi so fun olodumare wipe ko jo ko je ko n duro si odo olodumare lode orun ti olodumare si gba fun sugbon olodumare mo wipe aje je orisa pataki ti o ba won tun ile aye se o si n duro di akoko ti awon omo irun mole ati gbogbo agbala aye yo nilo aje orun mi lagbera o bere lowo olodumare nipasẹ ifa pe bawo ni awon se le reti aje yi ti aje si se le wa si orile ede aye nigba ti won gbe ifa janle ifa ni ki won lo wa ohun etutu ohun ti aje nje ekuru funfun ogede omini ni won ni ki won fi se tutu lakoko na pẹ̀lú ẹyin adìyẹ pẹ̀lú ẹyẹlé àpò àṣùṣùn tí àwọn kan ń pè ní àpò àṣùwọ̀n inú ẹ̀ ni wọ́n ní kí ọ̀run mi là kó nǹkan ètùtù yìí sí kó sì dá àpò yìí ní àpò tó tóbi wọ́n ní kó gbé lọ sílé olódùmarè kó lọ fi kí olódùmarè ọ̀run mi là gbé ohun ètùtù yìí ó dilé olódùmarè nígbà tí ọ̀run mi là déwájú olódùmarè tó kí olódùmarè níṣe ni ajé súnmọ́ ọ̀run mi là wípé kí ló bá òun bọ̀ ọ̀run mi là ní kóun tú àpò fún bó ṣe rí pé irúfẹ́ oúnjẹ tí òun fẹ́ràn jù láyé àti lọ́run òun ni wọ́n gbé sínú àpò àṣùwọ̀n náà
a je ko sinu apo asunwon na ounje ounje won yi ibi to tin je awon ounje won yi ni se ni orun mi la so enu apo asunwon po ti o si ki olodumare ti olodumare si yonda aje fun orun mi la orun mi la gbe aje wa si ile aye o pe gbogbo omo irun mole ounje ti aje nje idunmo to bege ti ko fi mo rara awon agba ti jo si ni ogbon ti won le da ti won fi le rin ona to jin bi ibadan si eko laarin iseju mewa iru ogbon be ni olodumare fun orun mi la ti o da lojo ojo na lohun nigba ti orun mi la de ile aye to pe gbogbo omo run mo le tan o se enu apo aje si jade ninu apo na sugbon ni iyalenu aje o ri wi pe ki se ode orun lohun wa mo inu aje baje gidigidi to fi je wi pe aje so wi pe ohun ma pada si ode orun gbogbo omo irun mo le be aje titi sugbon aje ko aje lohun o ni gbo o ni ni odo olodumare o ni gbogbo eni to ba wa yin olodumare lo yin ohun aje o ni sugbon ohun ti wa kuro lodo olodumare bayi o ni won o ni yin ohun aje mo ati wipe gbogbo igbadun to ohun gba ni odo olodumare ohun ko ni anfani lati gba gbogbo igbadun na mo orun mi la ati gbogbo omo irun mo le wa bere lowo aje wipe kini aje gan n fe aje ni ti won ba fi le ma wari fun ohun bi won se ma nse fun ohun nigba ti ohun ba wa ni waju olodumare wipe inu ohun ma dun ohun si ma joko ti won orun mi la gba lati se be fun gbogbo omo irun mo le si gba lati se be fun won dide won si fi ori balẹ fun aje nigba ti olodumare ti so fun won wipe aje se pataki ni ile aye won fori balẹ fun aje nigba ti won fori balẹ fun aje tan aje wa so wipe o ma ba won tun le aye se ni ojo na ni orun mi la da orin kan o ni atogun o ati orisa ati egungun o ati mole ni to o to lajeju won lo ko mama ti esirun mole bi aje mo looto atogun atorisa ategungun ati male ni to to lajeju won lo ko ma ti esirun mole bi aje ojo ti aje to je olori gbogbo orisa nile aye niyan awon kan wa bere won ni se orisa ni aje ni ojo yen gan na ni orisa ti di aje o fun idi eyi orisa ti o lagbara ni aje je ninu gbogbo orisa ni ile aye to fi je wi pe won yan ojo kan laayo ti won npe ni ojo aje ni ile kaaro ojiribi bi o si aje ologun oni bogun o bi o si aje onifa oni bofa bi o si aje ko seni to fe lo sile ijosin kankan ti won ti n kepe olodumare aje ni a fi n ko ile olodumare aje ni a fi n seun ribiribi ni ile aye aje gangan ni a fi tun ma yin olodumare si nitori pe nigba ti aje ba wa ninu eniyan ma n dun lati se ohunkohun agba ni iwure a se ni iwure wipe gbogbo wa ti a n gbo eto yi pe a o ni fi aje sawati gbogbo eni to tun gbiyanju to tun fi ranse lati pe ki awon miran kan gbo ki o le ko won logbon won o ni fi aje sawati o ki a to ma ba eto lo
a o fenu ba oro kekere kan ohun ti a le lo ti oda aje ko ni da wa rara a o lo wa ewe kan ti won pe ni ewe ewuro a o gun ewe ewuro yi kuna ewe ewuro yi ni lati je ewe ewuro ojo o a o fi ori die si a o gun po mo a o po mo ose ose dudu tabi ose aganyin ko si rufe ose ti a o le lo sugbon ase aganyin dara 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 ta ba po tan a o ma fi ose na we ni akoko na ti a ba nlo ose yi ona ma si fun wa ti a fi ma ri tajise. Ounje ti aje ma anje se pataki. Ni tori en to ba moun ti aje nje aje ama yane le yon. Aje feran lati ma aje ogede omine. Aje feran lati ma aje ikuru fufun. Aje feran lati ma aje enyadiye ibile ni o. Aje feran lati ma aje yele. Enikeni to ba fi ohun mere rin se ipese lori ohunkohun to ba fe se to ba nilo aje fun bi agbara se nje ti olodumare aje yo ya nile onitohun lakoko ti o ba se ounje aje niyan o. La koko nan lòun, aje ti di alagbara, o ti di eniyan pataki, o si ti di orisha pataki. Awon eniyan wa fe gba ti aje ju ti olodumare lo. Olodumare wa pa lase fun aje, wipe ki oju ko kuro ni oro aje. Oju kuro ni oro aje o. To fi mu pe aje ko lojumo rara nigba ti aje o lojumo bi omo kekere ba pe aje aje ngo bi agbalagba ba pe aje aje ngo sugbon ibi ti aje fe ya si lati wi pe ki o lo joko nise ni awon eko tabi gbongbo ona yo ko lese nitori pe eni ti ori na ni eni oto le pe aje ki aje ya si odo eni oto idi eyi ni aje o se mo ojule ibi to ye ko hun ya si mo eni kukuru le ma pe aje ko je wi pe odo eni gigun ni yo ya si sugbon aje ni mu to fi ngbo orun o gbogbo ibi ti won ba ti gbe ounje re si ibe lo n ya si aje ni oko oko ti aje fe nigba akoko to dele aye ohun ni orun mila o fe orun mila o si gbe pelu orun mila sugbon nitori pe gbogbo aye lo n pe aje kaakiri o lo tedo sodo osun o kuro lodo osun o lo sodo ogun o lo kaakiri aje gbera o lo sile olokun ile olokun ni aje wa de o ti olokun ti se gbogbo ipese sile patapata ti aje o fi ya olokun mo o olokun ko fi ounje aje je aje niya debi wipe gbogbo ohun ti olokun ba se pata won o so wipe ohun ati aje ni won jo nse ni ko wa sirufe eni na laye to ni aje bi olokun olodumare ni olokun ni ki o ma je eni to ni aje ju laye ati lode orun be ni aje se joko ti olokun o ni aye ode oni ti a ba daruko aje
a o daruko olokun ti a ba daruko olokun a o da oruko aje awon kan ni bawo ni won se nse aje tabi won ma n se aje bi enise orisa yoku ni ati wipe kini ohun ti a fi nse aje bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe ń ṣẹ́ òrìṣà yòókù náà ni wọ́n ṣe ń ṣe ajé o ṣùgbọ́n lójú régé ó ní ojú àwọn ènìyàn tí wọ́n lè ṣe ajé fún ni àwọn tí wọ́n bá jẹ́ olóríṣà ajé àwọn ni wọ́n máa ń ṣẹ́ ajé fún ni àwọn tí wọ́n bá jẹ́ pé wọ́n ń bọ olókun wọ́n lè ṣe ajé fún ni àwọn tí wọ́n mọ oríkì ajé gẹ́gẹ́ bí babaláwo wọ́n lè ṣe ajé fún ni tí wọ́n bá sì ṣe ajé fún ni tí èèyàn bá ń bo ajé lákòókò tó bá ń bo ajé yìí a máa rí tajé ṣe ajé ṣiṣẹ́ kì í ṣe oògùn owó o àṣẹ ajé kò sọ wípé kí ẹni náà di ẹlẹ́gbẹ́ ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ọ̀kẹ́ tí wọ́n ń pè ní millionaire ṣùgbọ́n lákòókò tó bá ṣẹ yóò rí ìyípadà ní rere nílé ayé rẹ̀ wípé nǹkan yàtọ̀ fóun tó bá sì ń bọ ajé lóòrèkóòrè ọ̀nà rẹ̀ yóò máa ṣí ọ̀nà rẹ̀ yóò máa là àwọn kan sì tún bèrè wípé kí ni ìyàtọ̀ láàrin ajé àti owó ìyàtọ̀ wà níbẹ̀ kò dẹ̀ tún sí ìyàtọ̀ ṣùgbọ́n àṣà àáwò kí ó lè yé gbogbo ọmọ adarí wọn ajé ni òrìṣà ohun tí ajé ń lò òun ni owó ẹni tó bá ti ní ajé dandan ni kí owó kó jẹ bí ogun ṣe jẹ tí ó jẹ wípé ogun ni ó ni gbogbo irin tó ń bẹ nílé ayé tí wọ́n fi lè máa pe ogun ní òrìṣà tí ó ni irin tí àwọn olóyìnbó ń pè ní God of Iron bẹ́ẹ̀ náà ni ṣàǹgó ṣe jẹ́ tó jẹ́ wípé òun ni ó lè san àrá tí wọ́n ń pè ní God of Thunder tí àwọn òrìṣà yòókù jẹ́ tí wọ́n ní ohun tí wọ́n ń lò bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni ajé jẹ́ tó jẹ́ wípé owó ni àpèjúwe rẹ̀ nílé ayé ẹni tí ajé bá jókòó tì dandan ni kíru wọn kí wọ́n ní owó ajé kì í gbé lọ́dọ̀ ẹnìkan títí láyé o ajé máa ń káàkiri ni gbogbo ìwọ olùgbọ́ mi lónìí ajé yóò yà lọ́dọ̀ rẹ o ajé kò ní filé rẹ sílẹ̀ láéláé ọ̀nà tí ajé ò kì ń fi kúrò nílé ẹni nìyí o pẹ̀lú ìgbìyànjú pẹ̀lú ìwúre ajé máa ń bímọ tí wọ́n ń pè ní ọrọ̀ ẹni tó bá lájé kó gbìyànjú kó ní ọrọ̀ nítorí pé tí ènìyàn bá ní ọrọ̀ ajé kò ní tanilé rẹ̀ láéláé kí ni a ń pè ní ajé kí ni a ń pè ní ọ̀rọ̀ tí a bá ní owó lọ́wọ́ tí a bá fi dá nǹkan rere ṣe tí nǹkan tá a dá ṣe yẹn tó jẹ́ àjẹkù sílẹ̀ dọmọ ẹni tí àwọn ọmọ ẹni tó ń jẹ níbẹ̀ ní ìgbẹ̀yìn ẹni àbí nígbàtí ènìyàn kò sí láyé mọ́ tí àwọn nǹkan tó ṣe sílẹ̀ nílé ayé tó tún jẹ́ ìwúlò fún àrọmọdọ́mọ ẹni irú àwọn bẹ́ẹ̀ ni à ń sọ wípé ajé ti bímọ fún un
ti a n pe won ni oloro edumare yo se mi ati iwo ni oloro ni ile aye o olodumare adari aje siwa be ni yo ri yo se be ṣugbọn ki a to ma kuro lori eto ani lati se iwure ifa ni abisere lo bi aje asanmi ni lo bi oro ami legbe lo bi olokun omose ninu ade abisere to bi aje ape e ko je kalaje gbogbo eti to n gbo mi leni o ki won ni aje lowo ki won ni aje lapo asanmi ni to bi oro ape e gbogbo eni to n gbo mi loni o ki won ni oro ami legbe to bi olokun omose ninu ade a pe yin loni o gbogbo eti to n gbo mi loni ki won dade aje nile aye won ase ase gbogbo ẹ̀dá tó fẹ́ yayọ àjọ̀dálẹ́ ó nílò láti gbìyànjú sí rìn àjò ìgbésí ayé ara ẹ̀ tó gun ayé bá lè kokoko èyíkéyìí ìṣòro àrùnkárùn tí ìbámu fẹ́ dáwọ̀ yá àjà elédùá ti gbé ọba ìlàsàdo medical healing limited kalẹ̀. Mo fẹ́ fi yé yín wípé olódùmarè ti gbé iléeṣẹ́ kan tí a ń pè ní ọba ìlàsàdo medical healing limited sílẹ̀ fún gbogbo wa láti máa fi ṣe ìrànlọ́wọ́ fún gbogbo ọmọ aráyé àwọn tí ogun kan tàbí ogun kejì ń bájà yálà lórí àìsàn ni bóyá ìwọ tó ní ìtọ̀ ṣúgà tó jẹ́ wípé ó ti pẹ́ tó ti ń bá ẹjà tó rò pé kò sọ́nà àbáyọ ọ̀nà àbáyọ wà lórí rẹ tó jẹ́ wípé ìtọ̀ ṣúgà náà yóò gbọ̀n dànù pátápátá tó jẹ́ pé ò ní gbúrò ìtọ̀ ṣúgà náà mọ́ láéláé tàbí irú àìsàn ẹ̀jẹ̀ ríru tí ẹ̀jẹ̀ rẹ̀ ń ru níṣẹ́jú ìṣẹ́jú ògùn wa tí olódùmarè ti gbé kalẹ̀ fún wa láti máa fi tọ́jú ọmọ adarí oorun tí àrùn náà yóò gbọ̀n dànù tó ò ní gbúrú ẹ̀ mọ́ láéláé tàbí ìwọ tí ó jẹ́ pé ó ń jagun àìrọ́mọbí tó jẹ́ pé àìrọ́mọbí ń kógun jà ẹ́ gbogbo ẹ̀ náà ni olódùmarè ti gbé kalẹ̀ fún wa láti ṣe ìrànlọ́wọ́ lé lórí tó jẹ́ pé àrùn náà yóò gbọ̀n dànù tó jẹ́ pé a ó tọ́jú rẹ̀ tó jẹ́ pé yóò sì di ọlọmọ yálà nípasẹ̀ ti ọkùnrin tí àtọ̀ rẹ̀ ṣàn ni tí àtọ̀ rẹ̀ ò lè dọmọ tí ó bá fi lè dé iléeṣẹ́ wa gbogbo àìsàn náà yóò gbọ̀n dànù tí àtọ̀ rẹ̀ sì máa ki tó sì máa lè di ọlọmọ kì í ṣe ìtọ́jú ara nìkan ní torí àìsàn ni à ń ṣe o à ń ṣe ìtọ́jú àwọn tí ara wọn ò bá dápé rárá tí olódùmarè dẹ̀ máa ṣe ìrànlọ́wọ́ fún wọn nípasẹ̀ èyí ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ tún wà tó jẹ́ wípé ogun ilé ogun ọ̀tá ni ó ń bá wọn jà bí àlákàlá bí kan máa sorunkorun tàbí àrùn tó jẹ́ pé ọwọ́ ayé ni gbogbo ayé ti mọ̀ wípé àrùn náà ti wá ọ̀pọ̀lọpọ̀ pàtẹ ọjà kalẹ̀ wọn ò rí ọjà tà tí wọ́n bá lè dé ilé ọ̀dọ̀ wa àbí ní ọ́fíìsì wa ọlọ́run ti ṣe tán láti ràn wọ́n lọ́wọ́ tó jẹ́ wípé wọ́n á rí ọjà tà gbogbo àwọn tí wọ́n ń wá ìgbéga lẹ́nu iṣẹ́ tí wọ́n bá lè tẹ̀síwájú tí wọ́n dé ọ̀dọ̀ wa olódùmarè yóò ràn wọ́n lọ́wọ́ tó jẹ́ pé wọ́n dẹ̀ máa ní ìgbéga ní ẹnu iṣẹ́ gbogbo ohun tí wọ́n bá ń fẹ́ tí ó dẹ̀ máa tó wọn lọ́wọ́ ohun tá a ní ká mú wá sí etí gbọ́ yín lónìí nìyí o olódùmarè á ṣèrànlọ́wọ́ fún gbogbo wa ní orúkọ ọ̀run mìlà tí ó jẹ́ alágbàwíwá sí olódùmarè la ṣe ìwúre àṣẹ. Ó yá lọ́dọ̀ bàbá wa ọba ìlàsàdo medical healing limited wọ́n wà ní nọmba 3 ọlásùpọ̀ lálẹ́yẹ street behind yere fan filling station rogo bus stop ìjú ìṣàgá lagos state àti ní nọmba 6 don great court ọba musa road ìdádó estate ikú ẹfọn bus stop lẹkì lagos ẹ pé bàbá wa ọba ìlà sórí nọmba yìí 08138475132 tàbí 08128282276 ẹ tètè kàn sọ́ba ẹ̀ là ifá lónìí ifá olókùn á sọ̀rọ̀ gbogbo wa dayo láti ẹ̀ lẹ́dùá.